The great city of Ibadan used to be a camp of Yoruba warlords. Notable amongst these war commanders was Ibashorun Oluyole, who fought gallantly alongside Kurunmi of Ijaye, the Ààrẹ Ọ̀nà Kakanfò, to protect Ọ̀yọ́. During the reign of Aláàfin Àtìbà, Iba Oluyole was a grandchild of Yambabiekun Bashorun of Ọ̀yọ́. During the reign of Aláàfin Òjìgí, this warlord was a direct son of Olukoye Ajala through his mother Agbonrin, daughter of Aláàfin Abiodun. The story of Agbonrin, Aláàfin Abiodun, and Bashorun Gaa is for another day. Today is a unique day in the life of a great descendant of Iba Oluyole. I am talking about the same Iba Oluyole, the first Baale of Ibadan, with more than 30 wives only, and founder of Ọjà Iba, the great warrior and illustrious patriarch, a quintessential military patricia who ruled Ibadan for 14 years. Join me to celebrate a proud descendant of Iba Oluyole, former students of my alma mater, St. David's High School, Kudeti, Ibadan. Join me to celebrate one of our own, my people, Engineer Akinloye Salam, Akeem Alimi, Saliu Gbadamose, Abimbola Jofebo, Yinka Olayanju, Ṣẹ́gun Òkè, Salami Bilikisu, Gbadamosis. Join me to celebrate Prince Dr. Adegoke Stephen Funsho Ayinde, the Chief Medical Director, Horizon Hospital, Okeado, Ibadan. Dr. Adegoke is a proud son of Iba Oluyole family of Ọjà Iba, Ibadan. Prince Funsho Adegoke was born few years ago, specifically on the 8th of February. As you mark your birthday, may God continue to guide you. May God continue to protect you. May God continue to grant you long, healthy, and prosperous years. Dansaki ẹ o, Ọmọọba Adegoke Funsho Ayinde, ìwọ lọmọ Iba Oluyole, Olúyọwọ́n Bashorun, Arítẹ̀lẹ̀ ọkọ Fúlúàrà, ọmọ Iba Oluyole, Funsho Adegoke, Ònlógbò, Iba ṣe burúkú ṣe rere, Olóbèlè, Igbó, Àtàbàtìbì, Funsho, ìwọ lọmọ Arítọ̀kọ̀sí Fagànlẹ́nu, Àfàdàmọ̀ tóró láyà. Ìwọ lọmọ alétẹ̀m̀bẹ̀lẹ̀kún jìnnà bí ẹni pé kó lọ kú sígbó bàbá Orídàgógó. Funsho, ìwọ lọmọ aródòdó pògo lórí ẹṣin, òdúgbòǹgbò pẹ́lẹ́dẹ̀ ẹ̀gàn. Adégòkè ọmọ olókòjọbí, erin wo wì, ó dẹ́sẹ̀ Iba ó fọkànlàjà. Funsho Adégòkè, egúngún kan kò dejẹ̀bú rí, Iba ló mẹ́gùn wọgbó Rẹ́mọ. Ọmọ Adégòkè, eégún faṣọ, ìyàndá faṣọ, ẹ̀bẹ̀ lábẹ̀yàndá kó tó fagọ̀ sílẹ̀. Funsho Adégòkè, n ò tètè mọ̀ bẹ́sẹ̀ kù bí òjò. Odò kan géré tí wọ́n ń pè lógùnpa, odò kan gẹ̀ẹ́rẹ̀ tí wọ́n ń pè lógùnpa. Ìwọ lọmọ Ògédé ẹrú, Olúyọwọ́n ló fẹsẹ̀ modò náà gbẹ́. Funsho, ẹni a ní kó má wọ̀ Ìbàdàn mọ́, tó bẹ́lẹ̀ kù rọ̀wọ̀lú, ó délé tán Iba ni wọ́n fi jẹ. Funsho Adégòkè, Olóbèlè, Iba Afọkànlàjà, Olúfunsho ọmọ Adégòkè, ọmọ Iba Olúyọ̀lé, ọmọ Olóòfújà, ìwọ lọmọ kìsìkìsì ọlá, ìwọ lọmọ kìsìkìsì àbàjà. Adégòkè Funsho Àyìndé rin, ọmọ erin gbógun yìnbọn dẹ, ọmọ àta tìáwèrè, ìwọ lọmọ ọ̀bẹ rìrì lóòkùn. Funsho Òṣùpá lé ẹni ògún, ẹni ọwọ́ ẹ̀ bá tó kó lọ tún bẹ̀ ṣe. Funsho Adégòkè, ọmọ abọ́kànkàn ìmọ́gi, ìwọ lọmọ sìnkú aláàmú sí ẹ̀wù. Funsho, ìjàtá ò jẹran kàṣí eyín ṣòro, ìwọ lẹni a ní ọmọ wọ̀ Ìbàdàn tó bẹ́lẹ̀ kù rọ̀wọ̀lú,
ó wọlé tán ibà ni wọ́n fi jẹ Fúnṣọ́ Adégòkè Olóbèlè ibà fọkànlàjà Olúfúnṣọ́ Àyìndé Adégòkè ibà ló láyé Olúyọ̀lé ìwọ ló nìbàdàn Ìbàdàn nílé Olúyọ̀lé ìwọ lọmọ ìlú Òjó ọmọ ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n sọ filafila ògbórí ẹ̀fọ̀n sọ filafila ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà ìlú Ògúnmọ́lá àti fèésùrìnwá Ògúnmọ́lá ológbòjó kẹrí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà Fúnṣọ́ ìwọ lọmọ ìlú Látòòsà Ààrẹ Ọ̀nà Kakanfò ẹkùn ọkọ ẹfúnṣetán Àníwúrà Olúfúnṣọ́ ọmọ ẹlẹ́yẹlé lomi títẹrútọmọ láyípo mu àṣèjìrẹ́ lomi àbùmúbùwẹ̀ Fúnṣọ́ Adégòkè ìwọ lọmọ Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú ìjà àgbòrò lárùn Ìbàdàn Fúnṣọ́ Adégòkè ọmọ Dọ́gbọ́nyọké ni wọ́n ń ṣe nílé bàbá tó bí ẹ lọ́mọ ìwọ lọmọ ọ̀gbìn ológbòjò ló lẹ́yìn Dọ́gbọ́nyọké ọmọ oníké àrà Fúnṣọ́ Adégòkè òní yín ijó àná yín ijó ọ̀la yín ijó iwájú yín eégún ẹ̀yìn yín eégún ọ̀tún yín eégún òsì yín eégún ọmọ Ìbàdàn ọmọ eégúngún o Ìbàdàn ọmọ àjòrò sùn Fúnṣọ́ Adégòkè ìwọ lọmọ àjẹgbín yó ọmọ àjẹgbín jẹ̀kára hun ìwọ lọmọ àfikàrà hun fọ́rí mu Adégòkè Fúnṣọ́ Àyìndé ọmọ ibà Olúyọ̀lé ọmọ Ìbàdàn kíní ṣó rẹ sóòsù ọ ni ẹran kí la jẹ lánàá ẹran sínkìnì nìbàdàn ẹran sínkìnì kí la fi jókòó kùsìn sí ẹni. Prince Dr. Adegoke Stephen Fúnṣọ́ Àyìndé continue to make us proud. We love you, we rejoice with you, we identify with you. Kindly keep on the good work. Almighty God will keep on strengthening you. You shall be greater than your ancestors. You shall be greater than Ìbà Olúyọ̀lé. Ọ̀rẹ́ mi onímọ̀ ìṣègùn Fúnṣọ́ Adégòkè àyọgbóǹtọrẹ́ o àdàgbàgbóǹtòṣe àtàrí àga sàngara mẹ́ta ń tọ̀pẹ́ wàá dàgbà wàá dògbó ìgbà ọdún kan ni o. Happy birthday, enjoy your day, have a fantastic celebration. Congratulations my bosom friend.